láti bọ́ lóko ẹrú tá wà o. Kéku lè ké bí eku, kẹ́yẹ sì lè ké bí ẹyẹ. Àfi ká gborílẹ̀-èdè tiwa, Yorùbá nation ló lè pé wá. Gbogbo ọmọ Yorùbá kí lẹ̀ ń fẹ́ o. Yorùbá nation là ń fẹ́ o. Òmìnira fọ́mọ Yorùbá nílé lóko. Yorùbá nation là ń fẹ́ o. Níbi tí èdè wa á ti di pàtàkì ìgúnlé. Yorùbá nation là ń fẹ́ o. Òní sí ètò ìṣèjọba tipátipá. Yorùbá nation là ń fẹ́ o. Kò ní sáàyè fún jẹgúdújẹrá lórílẹ̀‐èdè wa. Yorùbá nation là ń fẹ́ o. Orílẹ̀‐èdè Yorùbá gbé àṣà wa ga. Yorùbá nation là ń fẹ́ o. Ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin. Yorùbá nation ló lè pé wá. Ètò ẹ̀kọ́ pẹ̀lú èdè abínibí. Yorùbá nation ló lè pé wá. Ètò ààbò tó péye fún gbogbo ọmọ Yorùbá. Yorùbá nation ló lè pé wá. Láti bọ́ lóko ẹrú tá wà o. Kéku lè ké bí eku, kẹ́yẹ sì lè ké bí ẹyẹ. Àfi ká gborílẹ̀-èdè tiwa, Yorùbá nation ló lè pé wá. Gbogbo ọmọ Yorùbá o, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, òwò dé, ọmọ aláṣẹ là. Ohun tó wà nílẹ̀ yìí o, àjùmọ̀ṣe gbogbo wa ni. Àwọn àgbà bọ̀ wọ́n ní dẹ́gun bá ti débi yù, ó ṣe tán tí ó yọ ni hù. Ìyà tá a jẹ tó, àsìkò ti tó láti gbòmìnira lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn ará òkè ọ̀hún, èmi rin àjẹnipa. Àwọn atọ́nigbọ́n ní ẹ̀dá tí ò láfojúsùn fọ́jọ́ ọ̀la kankan. Àfi kí wọ́n pọnmi òkèrú todò, kí wọ́n farun wájú pọ̀ mọ́ tìpàkọ́, kí wọ́n sì kó mi ẹran dà sílẹ̀ ẹṣin. Láti bọ́ lóko ẹrú tá wà o. Kéku lè ké bí eku, kẹ́yẹ sì lè ké bí ẹyẹ. Àfi ká gborílẹ̀-èdè tiwa, Yorùbá nation ló lè pé wá. Ẹgbẹ́ o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, tá a bá lè gbòmìnira yìí pẹ́rẹ́, tí Yorùbá nation bá di tiwa, àti bọ́sáyé pòyìn hùn. Kò sí wípé Fúlàní fìtìpá bóbìnrin lẹ́ẹ̀kan sùn mọ́. Bẹ́ẹ̀ ni kò sí bẹ̀rù bọjọ́ fáwọn àgbẹ̀ mọ́. Ètò ààbò tó sì péye yóò wà fún tẹlẹ́rú tẹlẹ́mú o. Yorùbá bọ̀ wọ́n ní báwo lọ̀bọ ṣe sorí tínú kí o ṣe. Ilẹ̀ Nàìjíríà làwọn adarí ti ń jayé fàmílétè ń tutọ́ nígbà táwọn tó kù díẹ̀ káàtó fún tí wọ́n sì ń jẹ̀yà àjẹpọ́nulá. Kàyéfì ńlá ni ní orílẹ̀-èdè Yorùbá ta fẹ́ gbà yìí. Ẹ̀tọ́ tó lówó ní, ọ̀nà ní tálíkà yóò ní o. Láti bọ́ lóko ẹrú tá wà o. Kéku lè ké bí eku, kẹ́yẹ sì lè ké bí ẹyẹ. Àfi ká gborílẹ̀-èdè tiwa, Yorùbá nation ló lè pé wá. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ìwòsàn ọ̀fẹ́ yóò wà fún tilé tóko. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí wọ́n bá ti ń fi èdè àwọn bàbá wọn kọ́mọ níléèwé, gbogbo akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ló máa ń ṣe dáadáa. Torí pé èdè abínibí ó máa ń yé ni yéké ju èdè mìíràn lọ. Mélòó la fẹ́ kà nínú èyí àdípèlé? Àǹfààní aláìlẹ́gbẹ́ ló pọ̀ jaburata. Bá a bá gba Yorùbá nation yìí tán, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Láti bọ́ lóko ẹrú tá wà o. Kéku lè ké bí eku, kẹ́yẹ sì lè ké bí ẹyẹ. Àfi ká gborílẹ̀-èdè tiwa, Yorùbá nation ló lè pé wá. Yorùbá nation tiwantiwa.